kí yín káàbọ̀ sí tutorial mi ní èdè Yorùbá. Lónìí a máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ lórí CSS. Tẹ́ bá rántí wípé ní ẹ̀kọ́ tó kọjá a sọ̀rọ̀ nípa ohun tó yẹ ká mọ̀ tá bá ti fẹ́ kọ èdè ní CSS, ohun tí mo gbé jáde níbí báyìí. Tẹ́ bá rántí, lónìí mo fẹ́ ká túbọ̀ tẹ̀síwájú pẹ̀lú irú àwọn nǹkan báyìí. Màá pe àkọlé eléyìí ní àwọn ohun ìní tí ó wà nínú CSS. Tẹ́ bá rántí nígbà tí mo ṣàlàyé ní fídíò tó kọjá, ohun tí mo ní níwájú mi níbí báyìí ni mo fi ṣàlàyé ẹ̀ kó ba lè yé yín ní fídíò tá a ṣe kọjá. Àwọn ohun ìní tí àwọn elédè òyìnbó ń pè ní properties títí CSS. Mo fẹ́ ká tún tẹ̀síwájú pẹ̀lú àwọn irú nǹkan báyìí nínú fídíò yìí. Ẹ jẹ́ n tún gba ojú eléyìí dé padà. Láti orí péèjì ilé wa yìí tí mo pè ní home page ilé wa, mo fẹ́ ká tún wò pé tẹ́ bá rántí bá ṣe fi táàgì alásopọ̀ yìí tó jẹ́ CSS style sheet, àwọn irú eléyìí tó jẹ́ style 1 àti eléyìí tó jẹ́ style.css. Tẹ́ bá rántí pé ọ̀nà tá a gbé gbà láti fi so àwọn irú CSS style sheet tí mo fi hàn yìí, tá a fi so mọ́ àwọn abala mẹ́ta tá a ní, èyí tí mo pè ní péèjì home page, about us page àti login page. Èyí tó túmọ̀ sí péèjì ilé wa, péèjì nípa wa àti péèjì tí mo pè ní wọlé wa. Àwọn ọ̀nà míì wà tá a tún lè ṣe irú eléyìí tó jẹ́ àwọn ọ̀nà ti ìlànà àtijọ́, àmọ́ ó máa dáa kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀ kó ba lè má yà yín lẹ́nu tẹ́ bá bárú ẹ̀ pàdé nínú àwọn bóyá lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ n kàn sáré lo irú àwọn ọ̀nà yìí tá a tún lè lò láti fi kọ èdè CSS sínú irú péèjì tí mo pè ní ilé wa yìí. Irú tí n bá fẹ́ ní pé kí a fi ìyàtọ̀ sórí péèjì ilé wa níbí báyìí, kí n wá ní mo fẹ́ kọ, tí n bá kọ èyí tí mo pè ní, tí n bá kọ style, tí mo wá ní mo fẹ́ kí ẹ rí pé ibi header ni mo fi sí, tí mo kọ style, tí mo wá fẹ́ ní kí n tá pè ní background color, tí mo pè ní ìtẹ̀lẹ̀, àwọ̀ ìtẹ̀lẹ̀, kí n pè yẹn ní pink. Mo mọ ohun tí màá pè pink lédè Yorùbá. Tí n bá wá fi pamọ́, tá wá yí padà bí tá reload, ẹ rí ìyàtọ̀ tó ti dé bá bẹ́yẹn. Ọ̀nà míì tá a tún fi lè gbà láti fi kọ èdè CSS sórí abala èyí tó jẹ́ péèjì nìyẹn. Ṣó yé yín? Ọ̀nà kejì tá a lè lò ní eléyìí tá a ṣe. Ẹ jẹ́ á tún wo ọ̀nà kẹta, ká fi péèjì nípa wa, ká fi yẹn ṣe àpèjúwe. Tá a bá wá sí irú abẹ́ header ńbí, tá a kọ style, tá a ṣí style níbí, tá a wá pàdé ní ibí báyìí. Ṣí style níbẹ̀, tá a pàdé níbí. Ìyàtọ̀ tá a ṣe sí header ní ilé wa, ká tún ṣe irú nǹkan bẹ́yẹn náà lórí abala tá a pè ní nípa wa, ìyẹn tó jẹ́ about us. Ibí nísìnyí tá a bá ní níbí báyìí láàárín style tá a ti ṣí, tá a ti pàdé, tí n bá wá ní li wa tó jẹ́ line, ká ní a wá fi bracket wá sí, kí n wá ní mo fẹ́ lo ìtẹ̀lẹ̀, àwòrán ìtẹ̀lẹ̀ wa náà mo fẹ́ yí padà tó jẹ́ background color, tí mo wá ṣe ní kí n lo pink. Ká wá wo ìyàtọ̀ tó máa dé bá Ohun níbí báyìí. Ẹ rí bẹ́yẹn pé ìyàtọ̀ tó dé bá nípa wa náà nìyẹn. Ẹ rí nílé wa, ẹ rí nípa wa. Ọ̀nà
mìíràn tá tún lè gbà láti fi kọ CSS wa nìyẹn. Ẹ lè wá máa wò ó pé kí ló dé tá à lo àwọn irú eléyìí tó jẹ́ irú ìlànà yìí, kí ló dé tó jẹ́ pé ìta ṣẹ̀ fi lọ ń ṣí style sheet tuntun tá ṣẹ̀ ń ṣe gbogbo wàhálà yìí, kí ló dé tá à ṣe kúkú lo irú ìlànà yìí àbí ká lo ìlànà eléyìí tí mo ṣe síbí. Ìdí tó fi jẹ́ pé ó máa ń dà ká ṣí style sheet ni wípé ẹ mọ̀ pé abala yìí tó jẹ́ page, ohun tá kàn níbẹ̀ kò ju ohun kékeré náà lọ. Ó yé yín, ní tá bá ní ohun kékeré báyìí, ó lè wúlò tá bá lo irú nǹkan báyìí, irú àwọn ìlànà tí mo ṣe tún fi hàn yìí. Àmọ́ ẹ wò ó, tẹ́ bá ní irú péèjì, abala tó jẹ́ pé ohun tó wà ńbẹ̀ kò lóǹkà, ó pọ̀ tó débi wípé ẹ ṣẹ̀ lè máa fi sí irú pé ẹ fi síbí, ẹ tún ṣẹ̀ wá bí, ẹ tún fi síbí. Ìdí èyí ni ìta pè ní style sheet ṣe dá. Ó jẹ́ pé gbogbo ohun tẹ́ bá fẹ́ kó ṣẹlẹ̀ nínú gbogbo abala yín lẹ́ẹ̀kan náà, ẹ kàn lè kọ gbogbo ẹ̀ sórí sheet, style sheet kan. Ó jẹ́ pé ìyàtọ̀ tó bá ti dé bá ohun tẹ́ bá ti ṣe sínú style sheet yìí, ó máa mú ìyàtọ̀ tẹ́ fẹ́ kó dé bá gbogbo abala yín lẹ́ẹ̀kan náà. Ó yé yín, ìdí tí ó fi dá pé ká máa lo irú ìta pè ní style sheet nìyẹn. Mo lérò pé ohun tí mo ṣàlàyé ńbẹ̀ yé yín. Ẹ jẹ́ á túbọ̀ tẹ̀síwájú sí pẹ̀lú àwọn ohun ìní míì tí ó lè wà nínú CSS wa. Ẹ jẹ́ kí n wá fi àkókò yìí sọ fún yín pé tí ẹ bá rántí nígbà tá à ń sọ̀rọ̀ nípa HTML, mo jẹ́ kó fi yé yín pé gbogbo nǹkan tẹ́ bá ṣe kò pọn dandan kẹ́ gbé gbogbo ẹ̀ sórí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé gbogbo àwọn kiní yìí sórí. Ibẹ̀ yẹn ni mo ti sọ fún yín nípa W3 School. W3 School náà sọ̀rọ̀ nípa CSS, àmọ́ ibi tẹ́ bá ti lè rí àwọn nǹkan pàtàkì tó ní kíákíá nípa CSS, tẹ́ bá lọ sórí Google, tẹ́ bá wá nǹkan kan nípa CSS, ohun tí Google máa kọ́kọ́ gbé jáde fún yín, wọ́n pè ní CSS tricks. Orí CSS tricks yìí, ẹ lè lọ bẹ̀ ní gbogbo ìgbà. Tẹ́ bá rí ohun tí tuntun tẹ́ fẹ́ ṣe sórí sáìtì yín, àbáwọn ohun tẹ́ tún fẹ́ mọ àwọn ohun tẹ́ lè ṣe pẹ̀lú irú CSS sórí wẹ́bsáìtì yín, ẹ máa lọ sórí irú bí tí mo pè ní CSS tricks. Ẹ rí pé oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀ tẹ́ lè yẹ̀ wò. Ẹ kàn yẹ̀ wò kẹ́ kà nípa ẹ̀, ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe lè lò ó lórí CSS sheet yín, orí CSS láti lè lò ó nínú èdè CSS tẹ́ ń kọ́. Fún àpẹẹrẹ, mo fẹ́ kí ìyàtọ̀ tuntun tún dé bá header wa yìí, yàtọ̀ sí ìyàtọ̀ tá ti mú dé bá báyìí. Mo fẹ́ ká tó fi àwọn ìyàtọ̀ kọ̀ọ̀kan kún header wa. Irú tí n bá kọ text, ẹ rí pé bí mo ṣe tẹ text, mo mọ ohun tí mo fẹ́ ṣe, àmọ́ ká tiẹ̀ ní mo mọ ohun tí mo fẹ́ ṣe, bí mo ṣe tẹ text, ẹ rí pé ó ti gbé oríṣiríṣi jáde. Ohun tí mo dẹ̀ fẹ́ ṣe tèmi ní lọ́kàn ni text align. Ó yé yín, text align. Mo fẹ́ mú header mi tó jẹ́ nípa wa, mo fẹ́ gbé kúrò níbi tó wà, mo tún fẹ́ gbé sí ibòmíì lórí page wa níbí báyìí. Irú text align nísìnyí, mo fẹ́ kó wà láàárín, èyí tí mo pè ní center. Tí n bá fi pamọ́ báyìí sí, tí mo wá sí ibi báyìí, ẹ rí pé ó ti gbé èyí tí mo pè ní ilé wa, ó ti gbé sí àárín tó jẹ́ center. Tẹ́ bá wo ilé wa àti wọlé wa, ẹ rí pé àwọn yẹn ṣì wà bọ́n ṣe wà. Nípa wa, ibí yìí sì mo tún lè ní mo fẹ́ lo tí mo pè ní border. Ẹ rí pé mo ṣe tẹ border ti gbé jáde. Kí ni mo wá fẹ́ lò bẹ́ẹ̀? Mo fẹ́ lo dashed. Ẹ rí, tí n bá ní mo fẹ́ lo dashed tí mo fi pamọ́, ẹ jẹ́ á wo ohun tó máa ṣẹlẹ̀. Ẹ rí pé ó ti yí border mi padà sí dashed border bẹ́ẹ̀.
tí n bá wò pé border mi ó kéré jù, mo fẹ́ yí sókè, mo lè ní ká lo irú yí sókè sí tí mo pè ní 5 pixel. Ní máa fi pamọ́, ní máa yí padà, ẹ rí pé border mi yẹn tún ti tóbi sí. Tí n bá dẹ̀ wò pé mo fẹ́ kí border mi jẹ́ tóní dash, ní máa fi báyìí. Tí mo sì ní mo fẹ́ kó jẹ́ 5 pixel náà, tí mo wá kọ solid, mo fẹ́ kó jẹ́ dash, mo fẹ́ kí àlàfo wà láàrin àwọn èyí tó jẹ́ bí ìlà ń bíbà pamọ́. Mo wá bí, ẹ rí ìyàtọ̀ tó dé bá bẹ́ẹ̀. Ohun tí mo tún rò pé a tún lè ṣe láti tún jẹ́ kí website wa tún bójú mu ni pé mo fẹ́ ká fi àwòrán sí. Irú nípa wa níbí báyìí, tí a bá wá sórí nípa wa, mo fẹ́ ká fi àwòrán sí nípa wa. Ibi tí mo dẹ̀ fẹ́ ká fi àwòrán sí ni gbogbo ara website wa tó jẹ́ body. Ẹ rí gbogbo ara website wa tí mo pè ní body. Ẹ rí pé gbogbo ohun tá a ní bí inú body yẹn náà ni a fi sí. So ìyàtọ̀ àkọlé tí mo fẹ́ kí ìyàtọ̀ dé bá ni èyí tí mo pè ní body. Tí n bá wá padà wá sórí ibi, tẹ́ bá rántí pé style1.css nìkan la so mọ́ nípa wa. Òun ló ṣe jẹ́ pé gbogbo ohun tá à ń ṣe níbí báyìí sí orí nípa wa nìkan ni ìyàtọ̀ yẹn ń dé bá. Èyí tá bá wò ilé wa àti wọlé wa yẹn, style.css yìí la so mọ́ àwọn yẹn. Ṣé nǹkan ní kí n sáré rán yín létí pé ìdí tí ó fi jẹ́ pé nípa wa nìkan ni ìyàtọ̀ tá à ń ṣe ń sìn ń dé bá nìyẹn. Lórí nípa wa yìí sìn, tí n bá fẹ́ pé mo fẹ́ ro kí ìyàtọ̀ dé bá àkọlé tí mo pè ní body, orí style1.css náà ni màá wá. Tẹ́ bá dẹ̀ wò pé níbí báyìí, header wa ni, ẹ rí header wa ni, ẹ rí body, ẹ rí h1, ibi tí h1 wà níbí. Ẹ rí pé body ó wà inú body ní h1 wa yìí wà. Ìyẹn tó túmọ̀ sí wípé tí n bá máa to body níbí báyìí, màá fẹ́ kó wà lókè, màá fẹ́ kó síwájú header. Máa yé yín bá ṣe ń bá lọ. Tí màá ní tag tí mo fẹ́, àkọlé tag mi náà ni body. Mo fi bracket mi sí. Ohun tí mo fẹ́ fi síbẹ̀ àwòrán ni. N bá pè ní background image. Tí màá tiẹ̀ ní mo mọ ohun tó jẹ́, tí mo mọ̀ pé image ni. Tí màá ti kọ image jáde báyìí, ẹ rí pé ó ti gbé oríṣiríṣi jáde nípa image. Èmi mọ̀ pé background image ni mo fẹ́. Ohun tó tún pọn dandan fún yín láti mọ̀ ni pé tẹ́ bá ti fẹ́ fi image sí orí CSS, tẹ́ bá ti kọ background image, ohun tó yẹ kẹ́ tún kọ ní URL. Ẹ rí pé ó ti gbé jáde náà, URL. Àárín URL yìí lẹ máa wá fi orúkọ image tẹ́ fẹ́ lò sí. Image yẹn, ẹ ti wá image náà lórí Google, ẹ ti tọ́jú ẹ̀ sínú folder kan. Inú folder kan náà ni mo tọ́jú gbogbo èyí tí mo kọ yìí. Gbogbo abala wa tó jẹ́ ilé wa, nípa wa, wọlé wa, style1.css, style.css. Inú fáìlì kan náà ni mo tọ́jú gbogbo wọn sí. Bákan náà, àwòrán tí mo fẹ́ lò yìí náà, inú fáìlì yẹn náà ni mo tọ́jú ẹ̀ sí. Màá fi fáìlì yẹn hàn yín láìpẹ́. Orúkọ tí mo fi tọ́jú ẹ̀ ní àwòrán. Àwòrán ni mo fi tọ́jú ẹ̀. Fáìlì àwòrán kẹ̀dẹ̀ ní JPEG. Bàbá fi pamọ́. Tá wò ìyàtọ̀ tó máa dé bá bí. Ẹ rí pé mo ti fi àwòrán kún website wa níbí báyìí. Ó yé yín. Àmọ́ àwòrán yẹn fẹ́ dàbí pé ó tóbi jù. Ohun tá tún lè ṣe ni pé àwa ní size àwòrán yẹn. Ẹ rí bí mo ti ṣe kọ size, ó ti gbé oríṣiríṣi jáde. Èmi mo mọ̀ pé size àwòrán tí mo fi ṣe tẹ́lẹ̀ tó jẹ́ background size ni mo fẹ́ lò. Mo fẹ́ kí ìyàtọ̀ dé bá. Ẹ bá kọ background size. Ohun tí mo fẹ́ fi ṣe ni pé ohun tí wọ́n ń pè ní cover. Má ti kọ cover. Mo fẹ́ kí ó jẹ́ kí èyí tí a pè ní size kó kéré débi wípé ó kàn máa jẹ́ bí cover.
kí ni mo máa pe cover báyìí, bóyá ohun tó kàn máa bo ojú website wa. Tá bá ti fi pamọ́, ẹ rí yàtọ̀ tó máa dé bá. Ẹ ti rí pé ó ti sún kì bẹ́yẹn. Màá ní ó sún àwòrán wa kì. Ó ti jẹ́ kó kéré tó débi wípé ó kàn bo péèjì nípa wa yìí mọ́lẹ̀. Ẹ jẹ́ kó tóbi kẹ́ lè rí adùn ẹ̀. Ẹ rí pé bó ṣe rí nì. Tá bá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ dá padà ká lè máa rí ojú ohun tá à ń kọ, èdè tá à ń kọ àti ìyàtọ̀ tó ń dé bá papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ rí wípé bó ṣe rí nsìn, mo máa fẹ́ kí ìyàtọ̀ tún dé bá ibi báyìí. Irú ohun tí mo lè ṣe sí ibẹ̀ yẹn nísìnyí ni pé ibi nsìn mo lè ní, ẹ wá wo ìyàtọ̀ tí mo fẹ́ kó dé bá àwọn bíbá yẹn sìn, tí mo tá a pè ní àkọlé ẹ̀ ní li. Tá bá fi bracket wá sí, tí mo wá ní color, mi wò pé mo fẹ́ kí color yẹn jẹ́ bí red. Ká wo ìyàtọ̀ tó máa dé bá níbẹ̀. Bá fi pamọ́, tá wá wá bí tá ṣàtúnṣe sí, ẹ rí pé ìyàtọ̀ ti dé bá page nípa wa. Ẹ rí pé red ni ibẹ̀ yẹn bẹ́ẹ̀. Kí la tún lè ṣe níbí báyìí? Ẹ rí pé mouse mi níbí ó ń dọwọ́ tó bá ti dé bí báyìí. Tí má ti fi kan àwọn kinní yìí báyìí, àwọn bí wọlé wá, ó di ọwọ́, ó yí padà sí ọwọ́. Tí má wá sí ilé wa náà, ó yí padà sí ọwọ́. Tí má wá sí nípa wa ńbí, ẹ rí pé mo fẹ́ kí ó yí padà sí ọwọ́ náà tí má gbé wá sórí èyí tí mo pè ní nípa wa yìí. Ohun tá lè ṣe sírú ibẹ̀ yẹn ni pé ẹ rí pé inú header ni nípa wa yìí, àkọlé rẹ̀ header ni. Nínú header yìí náà mo tún wá lè wá kí n lo ohun tí mo fẹ́ ṣe, cursor náà ń pè. Irú cursor yìí sì, mo fẹ́ kó yí padà sí ọwọ́ tó bá ti dé orí nípa wa. Ká tiẹ̀ ní mo mọ ohun tí mo fẹ́ ṣe, màá kàn lọ sórí CSS tricks náà ni. Màá lọ sórí tó jẹ́ C cursor. Mo mọ̀ pé kò sí C nínú alphabet èdè Yorùbá. Àmọ́ tí a bá ti lọ sórí ibi báyìí, ẹ kàn wá bó jẹ́ irú tó jẹ́ cursor. Ẹ wò, ẹ mọ ohun oríṣiríṣi tẹ́ lè ṣe pẹ̀lú cursor. So cursor yẹn báyìí mo ti mú. Ohun tí mo fẹ́ ṣe pẹ̀lú cursor látorí CSS tricks, ohun tí mo mú ni èyí tó jẹ́ pointer. Má kọ pé pointer, ẹ rí tí mo fi pamọ́. Tá wá wo àyípadà tó dé bá mi, ẹ rí pé ó ti yí sọ́wọ́. Tí má ti gbé pointer mi tó jẹ́ cursor mi sórí nípa wa nsìn, ó ti yí padà sí ìlànà títí ọwọ́. Ṣé ó yé yín bẹ́ẹ̀? Ẹ rí pé lákùlì mi níbí, ẹ rí pé ó fẹ́ dà pé a fẹ́ rí mọ́ níbí báyìí. Ẹ jẹ́ n wá wo àkọlé lákùlì mi yẹn níbí. Ẹ rí pé paragraph ni èyí tó jẹ́ P. Màá tún wá sórí ibi báyìí nsìn. Ni mo fẹ́ lo paragraph. Ẹ jẹ́ n fi yẹn sí ìsàlẹ̀ bí. Paragraph lórí bí. Màá fi bracket wá sí. Ìyàtọ̀ tí mo fẹ́ kó dé bá bẹ́ẹ̀, mo fẹ́ kó jẹ́ color. Inú color tí mo fẹ́ lò fún bẹ́ẹ̀ tó máa tàn jáde. Ó yẹ kí white lè tàn jáde ní ibẹ̀. Màá fi pamọ́. Wá wo àyípadà. Ẹ rí pé ó ti dé white bẹ́ẹ̀. Ó ti hàn síta dáadáa bẹ́ẹ̀. Mo lérò pé ohun tí mò ń ṣe báyìí ó yé yín. Ẹ jẹ́ wá ní pé ká gbé àwòrán yìí náà lọ sí orí àwọn abala yòókù. Àwòrán yìí ti body
tí bá gbé lọ sórí style.css tí a so mọ́ àwọn abala yòókù tá a gbé òun náà sí òkè níbà tó jẹ́ tákọ̀lé yẹn jẹ́ body, bá gbé síbi tí bá fi pamọ́, ẹ rí pé ilé wa náà ti ní àwòrán yẹn nínú. Ẹ dẹ̀ rí pé wọlé wa náà ti ní àwòrán yẹn nínú. Ó yé yín? Ohun tí mo tún fẹ́ ká ṣe kíákíá ká tó pa ojú ẹ̀kọ́ tòní dé ni wípé irú èyí tá à ń wò níbí, ẹ rí pé bọ́n ṣe tò wọ́n báyìí, mo fẹ́ yí padà, mo fẹ́ tún tò. Ẹ rí pé bá ṣe tò lọ́wọ́lọ́wọ́ nìí, bẹ́ẹ̀ ṣe ń wò báyìí, sì bá ṣe tò yìí, mo fẹ́ yí padà, mo fẹ́ ká tò báyìí. Ohun tá a tò síbí nísìn, òun náà ni list tó jẹ́ pé ó wà níbí báyìí lórí péèjì nípa wa. Àkọlé tí mo fẹ́ yí padà níbí, òun ni list, li. Ẹ jẹ́ wá padà lọ sórí style1.css tó jẹ́ títí péèjì nípa wa. Ìwọ́n á mú list. Tí máa kọ list, ẹ rí pé ó ti gbé oríṣiríṣi jáde. List style ni tí mo fẹ́ lò mẹ́ẹ̀ sí. Máa ní list style tí mo wá ní none. Ẹ rí mo ní none. Mo fi pamọ́. Ẹ bá wo bí bàtà wò pé kí la ká yí padà. Ẹ rí pé àyípadà ti dé bá. Ẹ rí pé gbogbo àwọn èmi ni tó iwájú rẹ̀ níbí kò sí níbí báyìí mọ́. Ká wá ní a fẹ́ tún ibẹ̀ yẹn tò. Ẹ bá rántí pé mo fẹ́ tún àwọn list yẹn tò ní. Tí n bá wá kọ èyí tí mo pè ní display, ó yé yín? Tí mo kọ́kọ́ kọ block tí mo fi pamọ́, tí mo wo àyípadà, ẹ rí pé kò sí nǹkankan, kò sí àyípadà kankan tó dé bá. Àmọ́ tí n bá kọ display, tí mo wá kọ inline block, ẹ rí níbí, tí mo fi pamọ́, tí mo yí padà, ẹ rí pé ó ti yí padà níbí báyìí. Ẹ rí pé ó ti tún tò níbí báyìí. Ohun tí mo tún fẹ́ sáré ṣe ni pé mo nífẹ̀ẹ́ sí bí yìí ṣe jẹ́, torí pink tá a lò, tẹ́ bá rántí pé a lo kọ́lọ̀ èyí tó jẹ́ pink nínú ibi báyìí. Ẹ rí pé a lo pink níbí báyìí. Mo fẹ́ kí pink yẹn ò fẹ́ bá mi lára mu bẹ́ẹ̀. Tí n bá ní background color tí mo lò, àbí ká tiẹ̀ wò pé kò sí background color ńbẹ̀. Tí ò bá sí background color ńbẹ̀, ká wò bóyá ó máa tún bójúmu jù báyìí lọ. Ká yí padà. Ó dà pé mo fẹ́ gbádùn ẹ̀ báyìí ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ẹ rí. Màá kàn ṣe àwọn àtúnṣe kan díẹ̀díẹ̀ sí. Ẹ máa ń rí pé ìtàpé bá ṣe ṣàlàyé cascading lẹ́ẹ̀kan. Àtúnṣe tá a bá ṣe kẹ́yìn ló máa hàn lórí site wa. Ẹ rí pé ó ti sọ eléyìí di funfun bẹ́ẹ̀. Ní pé tí n bá tẹ ilé wa, mo tẹ nípa wa, wọlé wa. Ẹ jẹ́ n wá gbé eléyìí náà ní tó wà lórí style1.css. Ẹ jẹ́ n gbé lọ sórí style.css kí ìyàtọ̀ yẹn náà lè dé bá àwọn abala méjì yòókù. N bá fi pamọ́, bá wá sórí ilé wa, ẹ rí pé ó ti dé, ìyàtọ̀ yẹn ti dé bá bẹ́ẹ̀. A wá lórí wọlé náà, ìyàtọ̀ yẹn ti dé bá nípa wa, ilé wa. Ilé wa yìí sì mo fẹ́ kí n yọ èyí tí mo ṣe sí bíbá yìí náà, kí n yọ kúrò. Nígbà tí mò ń fi àwọn ìlànà míì tá a fi lè kọ CSS ni mo fi yẹn kún. Ẹ jẹ́ n yọ kúrò kí n fi pamọ́.
ṣe àyípadà sí nísìn. Ẹ rí i pé mo gbádùn bó ṣe rí nísìn. Ilé wa, wọlé wa, nípa wa. Ó yé yín. Kí n tó pa ojú eléyìí dé, kí n tún wo ohun tí mo tún lè yọ níbí. Mo fẹ́ yọ eléyìí tó jẹ́ yellow yìí, tí mo lò fún background colour ní ibí báyìí. Ẹ jẹ́ n yọ kúrò kí n yọ background colour yìí kúrò báyìí sí. Bá yọ yellow yẹn kúrò ká wo bó ṣe máa rí. Kí n fi pamọ́. Green. Kí n yọ gbogbo èyí tó jẹ́ background colour kúrò nínú header yìí. Ó yé yín. Bá yọ background colour kúrò, ó yẹ kó túbọ̀ bójúmu sí ìyípadà. Ẹ rí i pé ó dà pé mo fẹ́ gbádùn bó ṣe rí báyìí nísìn. Ẹ jẹ́ á fílẹ̀ báyìí. Bá wa, ilé wa, nípa wa, wọlé wa. Ẹ jẹ́ á fílẹ̀ báyìí. Ká tó pa ojú ẹ̀kọ́ tòní dé, ẹ jẹ́ n sáré fi folder kan tí mo sọ fún yín. Ẹ rí i pé folder tí mo fi gbogbo àwọn ohun tá à ń lò lọ́wọ́lọ́wọ́, ibì kan náà ni mo fi gbogbo ẹ̀ pamọ́ sí. Ó máa ń dáa ká fi gbogbo ohun tá a bá ń lò láti fi kọ èdè kọ̀ọ̀kan láti fi kọ́ website wa. Ó máa ń dáa tá a bá fi sí ibì kan náà. Ó máa ń jẹ́ kí a lè to iṣẹ́ wa dáadáa. Tẹ bá rí i pé gbogbo ẹ̀ ló wà níbí. Àwòrán tí a lò yẹn leléyìí. Ẹ rí i pé inú ẹ̀ ni mo ti gbé jáde. Ẹ dẹ̀ wò bí ẹ rí nípa wa, ẹ rí wọlé wa, ẹ rí style1.css wa níbí, ẹ rí style.css wa. Ẹ dẹ̀ rí ilé wa tí mo pè ní index ní ibí báyìí. Ibí báyìí ni mo máa fẹ́ kí a parí ẹ̀kọ́ tòní yìí sí. A máa tẹ̀síwájú ní ọjọ́ míì pẹ̀lú ẹ̀kọ́ tuntun lórí CSS. Ẹ má gbàgbé láti subscribe sí channel wa lórí YouTube. Kẹ́ ẹ dẹ̀ tẹ èyí tó dàbí agogo kẹ́ lè máa mọ̀ ní gbogbo ìgbà tá a bá ti fi tutorial tuntun sórí YouTube channel wa. Èyí tí a pè ní tutorial ní èdè Yorùbá. Ẹ má bínú sí mi. Mo fẹ́ sáré yí nǹkan kan padà ní ibí báyìí ká tó pojú ẹ̀kọ́ tòní dé. Èyí tó jẹ́ lákúlì yìí tó jẹ́ paragraph. Àwọ̀ yìí kò tẹ́ mi lọ́rùn tó níbí báyìí. Màá fẹ́ yí àwọ̀ yẹn padà. Orí style1.css ni a máa ti ṣe yẹn. Eléyìí dẹ̀ jẹ́ paragraph wa. Ẹ rí i pé colour tá a lò bí white. Mo fẹ́ kó jẹ́ black. Bá sọ di black tí mo fi pamọ́. Mo yí padà. Ẹ rí i pé mo tún fẹ́ dàbí ẹni pé ó jáde síta síbẹ̀ yẹn. A dẹ̀ lè lọ sórí nípa wa gangan. Ká yí eléyìí padà sí èmi ní irú H2. Bá yí eléyìí padà sí H2. Yí padà sí H2 tá a fi pamọ́. Tá a bá fi pamọ́, ká wo ìyàtọ̀ tó máa dé bá. Ẹ rí i pé ó tún ti tóbi sí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ á wá wo ibi tá a bá website náà dé báyìí. Tẹ bá wo bí nsìn, ẹ rí i pé bí ilé wa ṣe rí nsìn ni. Bí nípa wa ṣe rí leléyìí. Bí wọlé wa ṣe rí leléyìí. Ibi tá a bá website náà dé leléyìí nsìn. Ẹ tún pàdé wa fún fídíò tuntun tí a máa ti tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ lórí CSS. Ẹ ṣé gan.